Deuteronomy orí 18 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 22. Àwọn àlùfáà, àwọn ọmọ Léfì, àní gbogbo ẹ̀yà Léfì kì yóò ní ìpín tàbí ìní pẹ̀lú Ísírẹ́lì, kí wọn kí ó má jẹ ẹbọ Olúwa tí a fi iná sè, àti ìní rẹ̀ ni kí wọn kí ó má jẹ. Nítorí náà ni kí wọn kí ó ṣe ní ìní láàrin àwọn arákùnrin wọn. Olúwa ni ìní wọn bí ó ti wí fún wọn. Èyí ni yóò sì máa jẹ́ ìpín àwọn àlùfáà láti ọ̀dọ̀ àwọn ènìyàn wá, láti ọ̀dọ̀ àwọn tí ó rú ẹbọ, ìbá ṣe akọ màálù tàbí àgùntàn, kí wọn kí ó sì fi apá funfun àlùfáà àti ẹ̀rẹ̀kẹ́ méjèèjì àti àpò àkọ́so ọkà rẹ pẹ̀lú, àti ti ọtí wáìnì rẹ, àti ti òróró rẹ, àti àkọ́rẹ́ irun àgùntàn rẹ ni kí ìwọ kí ó fi fún un. Nítorí Olúwa Ọlọ́run rẹ ni ó yàn nínú gbogbo àwọn ẹ̀yà rẹ láti máa dúró ṣe iṣẹ́ ìsìn lé orúkọ Olúwa, òun àti àwọn ọmọ rẹ̀ láéláé. Àti bí ọmọ Léfì kan bá ti inú ibodè rẹ kan wá ní gbogbo Ísírẹ́lì níbi tí ó gbé ń ṣe àtìpó, tí ó sì fi gbogbo ìfẹ́ inú rẹ̀ wá sí ibi tí Olúwa yóò yàn, ǹjẹ́ kí ó máa ṣe iṣẹ́ ìsìn lé orúkọ Olúwa Ọlọ́run rẹ, bí gbogbo àwọn arákùnrin rẹ àwọn ọmọ Léfì tí ń dúró níbẹ̀ níwájú Olúwa. Ìpín kan náà ni kí wọn kí ó máa jẹ, láìka èyí tí ó ní nípa títa ogún baba rẹ̀. Nígbà tí ìwọ bá dé ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ, kí ìwọ kí ó má ṣe kọ̀ àti ṣe gẹ́gẹ́ bí ìwà ìríra àwọn orílẹ̀-èdè wọn nì. Kí a má ṣe rí nínú yín ẹnìkan tí mú ọmọ rẹ̀ ọkùnrin tàbí ọmọ rẹ̀ obìnrin la iná já, tàbí tí ń fọ àfọ̀ṣẹ, tàbí aláìkíyèsí ìgbà, tàbí àṣefàyà, tàbí àjẹ́, tàbí atújú, tàbí àbá iwin bímọ, tàbí oṣó, tàbí abókùúlò. Nítorí pé gbogbo àwọn tí ń ṣe nǹkan wọ̀nyí ìríra ni sí Olúwa, àti nítorí ìríra wọ̀nyí ni Olúwa Ọlọ́run rẹ ṣe lé wọn jáde kúrò níwájú rẹ. Kí ìwọ kí ó pé lọ́dọ̀ Olúwa Ọlọ́run rẹ, nítorí orílẹ̀-èdè wọn yìí tí ìwọ ó gbà, wọn ó fetí sí àwọn alákíyèsí ìgbà àti sí àwọn aláfọ̀ṣẹ, ṣùgbọ́n bí ó ṣe tìrẹ ni Olúwa Ọlọ́run rẹ kò gbà fún ọ bẹ́ẹ̀. Olúwa Ọlọ́run rẹ yóò gbé wòlíì kan dìde fún ọ láàrin rẹ nínú àwọn arákùnrin rẹ bí èmi, òun ni kí ẹ̀yin kí ó fetí sí, gẹ́gẹ́ bí gbogbo èyí tí ìwọ béèrè lọ́wọ́ Olúwa Ọlọ́run rẹ ní Hórébù ní ọjọ́ àjọni, wípé má ṣe jẹ́ kí èmi tún gbọ́ ohùn Olúwa Ọlọ́run mi mọ́, bẹ́ẹ̀ ni kí èmi kí ó má tún rí iná ńlá yìí mọ́, kí èmi kí ó má bàa kú. Olúwa sì wí fún mi pé wọ́n wí rere ní èyí tí wọ́n sọ. Èmi ò gbé wòlíì kan dìde fún wọn láàrin àwọn arákùnrin wọn bí ìwọ, èmi ò sì fi ọ̀rọ̀ mi sí ilé ẹnu. Òun ó sì sọ fún wọn gbogbo èyí tí mo pa láṣẹ. Yóò sì ṣe, ẹni tí kò bá fetí sí ọ̀rọ̀ mi tí òun máa sọ lé orúkọ mi, èmi ò béèrè lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n wòlíì náà tí ó kúgbù sọ ọ̀rọ̀ kan lé orúkọ mi tí èmi kò fi fún ní àṣẹ láti sọ, tàbí tí ó sọ̀rọ̀ lé orúkọ ọlọ́run mìíràn, àní wòlíì náà yóò kú. Bí ìwọ bá sì wí lé ọkàn rẹ pé, báwo lè àwa ó ṣe mọ ọ̀rọ̀ tí Olúwa kò sọ? Nígbà tí wòlíì kan bá sọ̀rọ̀ lé orúkọ mi, bí òun náà kò bá rí bẹ́ẹ̀, tí kò bá sì ṣẹ, èyí ni ohun tí Olúwa kò sọ, wòlíì náà ni ó fi ìkúgbù sọ̀rọ̀, kí ìwọ kí ó má ṣe bẹ̀rù rẹ̀.